aládé ni wá, adé orí wa ò ní ṣí láéláé bí kò ṣe lẹ̀kẹ́ tó ń kó lọ wá nǹkan ṣe kí ọ̀rọ̀ rẹ̀ kó lè ní ìtumọ̀. Mo kí wa ní obìnrin ní ọkùnrin, mo kí ọmọdé wa, mo kí àgbà wa. A kú dédé àsìkò yìí, mo ní kí a fi dédé àsìkò yìí ká fi ṣe kábíyèsí fún ọba wa. Kábíyèsí o fọba aládé. Ọba ní Ìkòyí Abẹ́sàn kẹfà. Mo ṣe kábíyèsí fún orí adé o. Ìgbà ọdún kan ló máa jẹ́ fún yín o. Àpèrò ní gbóná mọ́ yín nídìí o. Mo fi kí gbogbo kábíyèsí tó ń bẹ lórí ìkànnì yìí pátápátá pé a kú dédé àsìkò yìí o. Àsìkò yìí á san gbogbo wa o. Àríbá ti ṣàárọ̀ ọ̀nà gbégbá òdàmú kò ní tọ́ sí ẹnìkọ̀ọ̀kan wa o. Àṣẹ ìrí òfò àjálù kò ní tọ́ sí wa. Mo kí wa ní ààfin pátápátá. Mo fi kí gbogbo ọba ládéládé tó ń bẹ gbogbo ìlú Benin pátápátá. Mo kí bàbá wa olúwo Àjàsá àdánìkànjọ ohun ẹ̀kọ́ alábẹ́ náà sá sí. Mo fi kí gbogbo àwọn olúwo tó ń bẹ ní Benin o. Mo ṣe kábíyèsí fún yín o torí pé ẹ̀yin ni olórí gbogbo olúwo ní gbogbo Benin pátápátá. Mo fi ṣe kábíyèsí o. Bẹ́ẹ̀ ni mo wá fi ìyá wa ìyá àbíyè mo fi kí gbogbo àwọn àbíyè pátápátá ní ọkùnrin ní ọmọdé ní àgbà. Mo sì kí olùdásílẹ̀ ètò ọmọ Yorùbá yìí, mo kí pátápátá, mo kí wọn ní tilé toko. Mo kí baálẹ̀ wògì àwògì dínà nítorí ìbàjẹ́ ọmọ ènìyàn. Òkè òkè lẹ́múru sí ọlá wa iyì wa a máa lọ sókè ni. Mo ní kí n fi àkókò yìí kí n fi sọ̀rọ̀ sí gbogbo ilé ní tilé toko. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá pátápátá, gbogbo èèyàn ọmọ Odùduwà. Mo kí yín ní àkókò yìí pé a kú dédé àsìkò yìí. A ní ká fún wa ní ìrántí, ká ṣe ìrántí fún wa pé nínú oṣù keje ọdún tí a wà yìí, nínú márùn oṣù keje náà, a fẹ́ ṣe mọ̀ ẹ́ ní abẹ́ àṣẹ bàbá wa kábíyèsí Akẹ́sàn kẹfà ní Àjàṣẹ́ Olúkòyí. A ní ká fi àkókò yìí ká fi sọ fún yín pé ní ọkùnrin ní obìnrin à ń fi dédé àsìkò yìí a fi ń pè yín síbẹ̀. Àti ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ àti ẹni tí ò jẹ́ ọmọ ẹgbẹ́, a fẹ́ pé kẹ́ wá fi àṣà àti ìṣe ti Yorùbá tiwantiwa kẹ́ fi kọ́ ọgbọ́n. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ lórí wa o, kò sì ní bàjẹ́ lórí tèmi náà. Inú gbogbo wa dùn o. Mo kí gbogbo àwọn olóòtú pátápátá. Òkè òkè lẹ́múru sí òkè òkè ni gbogbo ọmọ máa lọ. A ní ṣubú dànù o. Wàhálà dààmú kò ní tọ́ sí ẹnìkọ̀ọ̀kan wa o. Àṣẹ ìrí òfò àjálù kò ní tọ́ sí wa o. Mo kí wa pátápátá. Mo ní kí n fi àkókò ìkejì sọ̀rọ̀ fún yín. Inú wa dùn, ìbéèrè wa ṣe o. A ní ṣubú dànù o. Ire o, ire kàbìtì ní ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa o. Èmi náà ní mo kí náà ní olùwà tóbi. Ẹ ṣeun. Ṣé mẹ́ta